Africa Content TV. Ó jẹ́ kan wà ó tàǹjẹ́ nínú Kwara ó. Ó jẹ́ kan wà tàǹjẹ́ nínú Kwara ó. Ẹ̀yin tẹ̀kọ́ ẹ bá rí irú ẹ̀jẹ̀ lẹ́kọ́. Ẹ̀yin tọ̀yọ́ ẹ bá rí irú ẹ̀jẹ̀ lọ́yọ́. ẹ̀yin tẹ̀ka ẹ bá rí irú ẹ̀jẹ̀ lẹ́gbà. ẹ̀yin tẹ̀kẹ́tì ẹ bá rí irú ẹ̀jẹ̀ lẹ́kìtì. ẹ̀yin tòtò ẹ bá rí irú ẹ̀jẹ̀ lọ́dọ̀. ẹ̀yin tàkúrẹ́ ẹ bá rí irú ẹ̀jẹ̀ làkúrẹ́. ẹ̀yin tìjẹ̀bú ẹ bá rí irú ẹ̀jẹ̀ dìgbẹ̀bù. ẹ̀yin tẹ̀gbà ẹ bá rí irú ẹ̀jẹ̀ lẹ́gbà. Gbogbo wa ló máa tó àwọn bíi fúnra dẹnu nù pẹ̀lú ara kasi tó. Ẹ wo wá sí láọmọ abẹ́wò bàràkà ọmọ mi o. Ṣé bọ́ ṣe fẹ́? Ẹ wo wá ẹ tún wọ́n wò. Ayé náà wà dá. Ẹ máa bá mi kọ́ tán ẹ máa wò. London Fuji Ẹ̀yin òkè. ní ìwọ́rì. Ọ̀rá dùn ọ̀rá dùn ìkọ̀kan náà ni wọ́n kúnlẹ̀ jí bọ́lá bàṣẹ wá pẹ̀lú òru ẹ̀rí pé àrùn ló ń bẹ níbẹ̀ kúnlẹ̀ lábàgà mi Àlàbí àfẹ́ràn ra wa dáadáa. Àwọn tọ́ra láwọn bàgà bá a sí Bọ́lá Jíbélò ìyẹn bẹ ní Canada Bọ́lá Jíbélò. Àwọn tọ́ra ẹ̀pọ̀n wa ọlọ́ládé mi ètò yìí Mr. Performer yóò kárí ẹ̀kan jùlọ ẹ̀pọ̀n tèmi Àlàbí ó bá a sí mọ̀. Wọ́n ti ń bẹ̀ níbẹ̀ ká tó dé ọlọ́run kan tẹ̀ ṣàánú àwa ní Paso ẹ̀pọ̀n wa ni wọ́n ọ̀gádà ni wọ́n ọlọ́ládé mi ètò yìí ṣe Mr. Performer Àlàbí jẹ́jẹ́ wá kaba pélé Mr. Performer Àlàbí mo ṣe wọn gbọ́n ọ̀rà kan tó rè wọ́n yà pa síbi èrò làbágàbà àṣẹ àtúnikàn tó ń tèpo àníkàn tó ń tèpo tí wọ́n lábà ṣe wá. àníkàn tó ń tèpo tí wọ́n lábà ṣe wá. Ó jẹ́ rílí wá kúlà gbogbo ń tẹ́ bá kó sínú ẹ̀ tó bá gbóná tẹ́lẹ̀ àtúntò pẹ̀sẹ̀ náà ní orílẹ̀ wa náà kúlà. Báńkọ́ tó good luck tó jẹ́ wàásù aláṣẹ place to do tẹ́ ní àná ọ̀pájà lálẹ́ mọ́ṣọ́ proprietor ìwà àwọn sákún. Ọláyínká ọ̀rọ̀ làwọn náà eré wọlé kà fáyà ẹ̀yìn tọ́ra tẹ́ ẹ̀yà pa síbi egún lé lábàkà ní Àlàbí ẹ̀ṣẹ̀ kan tẹ́wá fún un kàròbí alẹ́ máa ní sọ́ọ̀fọ́ ti Àlàbí ọ̀pọ̀ ẹ̀ka ìgbà àwọn sí ń ṣó àánú lárígbà láṣẹ ní irú yín lọ́wọ́ tó jẹ́ pé tá a bá fẹ́ ṣe patí bá a bá pẹ̀lú yín o làbàkàbà sí wọ́n ti réyàn àánú lárígbà kì í ṣàgbára wa kún lè bá a sí wọn Àlàbí ẹ ṣeun. Mo dúpẹ́ tí mo rí àánú gbà. Ọlọ́sọ àbọ̀ pẹ́. Mo dúpẹ́ tí mo rí àánú gbà lórí kò ṣe gbogbo ènìyàn lórí àánú gbà ìlànà ẹ̀kọ́ yẹn o. Mo dúpẹ́ tí mo rí àánú gbà. Láàánú gbà máa Mo dúpẹ́ tí mo rí àánú gbà. Torí kò ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. American Dove àwọn àdúgbò ìtúwájú wá tá a bá ṣe ní lórí ẹgbẹ́ làádú ogún lé lábàdà mi Àlàbí àdúgbò ìtúwá. American Dove marketed and distributed by Isolad ní sí ìpò ogún lè bá a sọ́mọ́ Àlàbí kẹ́kẹ́ lọ́ba ẹ lọ́ba ọ
látọ̀la lọ Paso ó ti pẹ́ lórí gbá látọ̀la lọ ọ̀la Monday 2021 látọ̀la lọ lábàgàbà sí ó ti pẹ́ lórí gbá ẹ̀yin ti Cairo à ń bọ̀ ní Egypt lábàgàbà sí lọ́sẹ̀ tó ń bọ̀ a máa bá yín kó wá ẹ̀yin ti Cairo à ń bọ̀ ní Egypt kì í bọ̀ o lọ́sẹ̀ tó ń bọ̀ ó sẹ́fọ̀ ìyá máa bá yín mú wá American no Paso ó bẹ̀ lórí gbárò sẹ́fọ̀ ìlà bàtà ti gbọ́ òótọ́ ni wọ́n ṣe náà rí bóyá ká palẹ̀ mọ́ ká máa lọ lé Kúnlé Lábàkànbí Àlàbí àti ṣe òótọ́ ni àwa ṣe ilẹ̀kùn wá wá bí fún. nǹkan tó ní àwọn ṣe náà rè Kúnlé Pasuma Àlàbí kò fẹ́yà ká palẹ̀ wọn ká máa lọ lé Kúnlé Lábàkànbí Àlàbí nínú. àwọn ẹ̀yin tí wà nílò ṣe bẹ́ẹ̀. àwọn babaláyé wa tó bẹ níkàlẹ̀ kò ní jẹ́ ṣe bẹ́ẹ̀. ọlá dams àwọn olówó wa tó bẹ níkàlẹ̀ kò ní jẹ́ àlóṣe bẹ́ẹ̀. good luck Wasiu ìlú wa nùkúlà ànílò ṣe bẹ́ẹ̀. ọlá àwọn ẹ̀kọ́ wa tó bẹ níkàlẹ̀ ọlọ́ládé bàfọ́ ànílò ṣe bẹ́ẹ̀. ọlá àwọn àfáà mi tí bẹ níkàlẹ̀ ilé àfihàn yábẹ̀ yóò nílò ṣe bẹ́ẹ̀. a ń láti tẹ̀síwájú Kúnlé Lábàkànbí Àlàbí ní ìṣọ́lúwa. báwa sí Lábàkànbí Àlàbí orin lọ. bóyá ọkà sọ́sà ọ̀bọ̀nì Àlàbí dé. tí bá ló ti pọ̀ pọ̀pọ̀ ẹjọ́ bá rẹ̀ dédédé. tó bá balẹ̀ pọ̀pọ̀ àjọ tó ti pọ̀ pọ̀pọ̀. tó ti pọ̀ pọ̀ ẹjọ́ bá rẹ̀ dédédé. Oya Bọ́lájí Bello Bọ́lájí mi Bello ní oṣù tọ́ra. àwọn tí ìlú Canada Bọ́lájí o. Oya Bọ́lájí mi Bello òǹlẹ̀ o. pòdúsà wa tipẹ́tipẹ́ àwọn náà kọrin fún wa. ohun tá a máa kọ sí yín létí látàrí tipẹ́tipẹ́ àwọn náà máa kọrin yẹn fún wa. ó ṣe Bọ́lájí Bello yẹn tẹ̀lé Alábí ó bá a sí wa. Canada connection ṣùgbọ́n Bọ́lájí èèyàn Kúnlé Pasuma Àlàbí bàbá wa. ilé wọn Adams ó ṣe Adams yọ láwìn òǹlẹ̀ ṣé mo sọ fún yín pa nílé ìpalẹ̀mọ́ wọn làwọn babaláyé wa tó bẹ níkàlẹ̀ àbá ti palẹ̀mọ́ ní Kúnlé Lábàkànbí Àlàbí ẹ̀rín lọ́mọ. ọ̀làwẹ̀ ètòṣó àwòláàrò kì í táyà o òṣìkà sílẹ̀ àwòkásí àwòtírìlì ìwánu àwòláwálílà àwa ẹ̀ ọ̀làdà àtẹ̀wọ́jọ́. àní nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré kasi nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré. ọmọ màmá pupa délé nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré. àní nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré. délé iṣẹ́ òòjọ́ nóbì ṣeré ṣeré. kasi gbogbo lákànkún dùn lè ṣe ṣoṣo fún mi torí pé ṣé mo kò yọ bọ́rọ́. ó ń bọ́ sójú ọwọ́ mi ní nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré ṣe. nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré. wọ́lá ṣe nóbì ṣe nóbì ṣe nóbì ṣeré ṣeré. wọ́lá ṣe àwọn tààrà ó máa dìbà yìí kíbla. àsójà yà. bá a tọ́jú kíbla ọ̀gá ńlá o tọ́jú ẹ̀la omi kíbla ìhà. wọ́lá dàmsí ọlá ṣe òun tó. onílé rẹpẹtẹ bẹ́ẹ̀ bá dé Lẹ́kì Abẹ́dẹ́jà wo ibẹ̀ láti ṣèyàwó alájì ẹ̀ máa rí lóyún ẹ̀ làbàdà bá a sí ibẹ̀ láti yá ìyàwó alájì Tìmọ́túsọ́lá ibẹ̀ láti yá ọ̀làmì ìyá dams àwọn délédélé ọmọ ti ìyá pupa ọmọ ìyá pupa délé Jonathan ó ṣe ọ̀làmì ìyá dams
ọmọ balẹ̀ làbíjọ́ ọmọ tí ìbálẹ̀ làbíjọ́ tó kú gẹ́sí ọlọ́run kò foríjì dàdí ẹ̀ o Ọlámi Adams lọ́dún àwọn bàbá wa sí gbogbo ajá. bàbá jẹ́jẹ́ ọ̀gá kan ọmọọṣẹ́ bíi 2 billion. àwọn wálé mi bá ń sà olókè oṣù onílé ńlá ní Kánò ẹsẹ̀ tó ṣó oṣù Ọlámi Adams lọ́fẹ́ oṣù. ó tún sọ pé God is good to all the time oṣù. Adams God is good to all the time. olórí ọ̀dọ́ ọlá ṣe Adams God is good to all the time. ọlá ṣe Adams God is good to all the time. àwọn CNN Alabi àwọn ti kẹ́ ìkẹ́ ooo ìkẹ́ ìkẹ́ ooo ìkẹ́ ooo ìsàlẹ̀ ní ẹ̀wò ìsàlẹ̀ ní ẹ̀wò ìsàlẹ̀ ní ẹ̀wò ooo ìkẹ́ ooo ìkẹ́ bàbá jẹ́jẹ́ ìkẹ́ bàbá jẹ́jẹ́ ìkẹ́ ọlá ṣe ìkẹ́ ìkẹ́ àná bí àlàó láyà. ètò wa ní ilẹ̀ tó stars ẹ̀yin èèyàn ẹ jáde lẹ́sẹ̀kẹsẹ̀ sórí ìmọ̀nà tún ti dé Pasuma tún ti dé let us dance kàdìjọ́ ló tún lẹ́jà kàdìjọ́ ló tún lẹ́jà. ẹ̀sìké bálíkà. wọ́n láṣọ rọ́dà àwọn délé ọmọ ọ̀yá fún bàdẹ́rẹ́. ara bí sàgà. àwọn alájí láìdé láìdé sọ́fíà yóò ṣe ọgbọ́n olórí ọ̀dọ́ ẹ̀gbọ́n gbogbo lónìí ìhàn ọgbẹ́ yóò ṣe ẹrù lólo wa. ẹ̀gbọ́n everybody pátápátá ẹ bá tọ́jú káàsì náà yóò ṣe o bá a sí ajá èèyàn bá a sí akẹ́rẹ́bà ẹ̀jẹ̀ o bá a sí ajá o. ẹni ọpẹ́ yẹn mi. àwọn àyálù òkè ẹrù lólo wa. èèyàn tàyálù àwọn ogúnlé lábàgàmì àlàfẹ́ rẹ̀ lọ. gbọ́wọ́ dà tipẹ́tipẹ́ ló ti gbọ́ máa di bẹ́ẹ̀là táyé kéré fún ni. orí làkú àmẹ́ kéré. tipẹ́tipẹ́ ló ti gbọ́ máa di bẹ́ẹ̀là táyé kéré fún ni. sóbò in advance. látàyé màmá ò gbọ́dọ̀ tó ń lé bálẹ̀ látàyé bàbá ò gbọ́dọ̀ tó ń lé. sóbò tí. balẹ̀ lábúrà orí làkú ó ṣó àgálì tó jẹ́ ká sí ẹ̀. látàyé màmá ò gbọ́dọ̀ tó ń lé àgálì bàbá ò gbọ́dọ̀ tó ń lé o. délé ọmọ ọ̀yá pupa tipẹ́tipẹ́ ló ti gbọ́ wọn. látàyé kéré olórí bá. òṣèlárìṣ orí làkú. wọ́n tó àǹtáyà. lárí sọ́tọ̀ àtàyà èèyàn láṣẹ òmìnir àdá ṣoṣo àmàtà. tọ́jú ẹ̀ láwọ̀ ẹ̀ ṣoṣo orí làkú àmẹ́. alájí kan sí ẹ̀rọ láwọ̀ ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. àwọn lárí ọ̀tọ̀ àtàyà òlẹ̀ òṣòro èèyàn balẹ̀ àgàlì o àwọn tọmọ ya pupa délé ní ọgbẹ́ yóò ṣe olùkọ́ lájàjọ o àwọn ṣàmẹ́ olórí ọ̀dọ́ mi ṣàmì èèyàn oṣù. let them say. ẹtọ́jú Kásímì ọ̀nà fi ṣeré ẹtọ́jú olórí ọ̀dọ́ Kásímì lẹ́fẹ̀ẹ́ báràkà. ilẹ̀ láàrin ìṣọ̀tún ọ̀nàṣọ màdúró rẹ pé ó kárí ọláṣẹ ọláṣẹ Adams ìrìnàjò ní ìgbésẹ̀ orí làkú. ó ṣe àjálì ọmọ ògbọ́dọ̀ bínú ó kárí ọláwọ̀ ẹ̀tàn ọmọ ògbọ́dọ̀ slow délé ọmọ ọ̀yá pupa óyá délé ọmọ ọ̀yá pupa ẹ̀tọ́jú láríṣì déjọba láríṣì déjọba olùkọ́ àbí ẹ̀fẹ̀ lọ́hùn pé kó rí bẹ́ẹ̀ látòyè. àwa èèyàn ọba rè é kiri. ibà wá sí ọ̀rọ̀ ẹsẹ̀ òkúnlé èèyàn ọba ọ̀rẹ́ ọba èèyàn ọba èèyàn ọba
ọ̀rẹ́ ọba rè ọlá ṣé wá dá àwọn ọ̀rẹ́ ọba rè bóyá délódéló àwọn èèyàn ọba rè ọlá wẹ́ẹ̀tì àwọn èèyàn ọba rè bóyá gálí kásíwẹ̀ àwọn èèyàn ọba o bóyá ṣàṣàmẹ́ àkúrò ọba o oṣù wa ló sọ fún ọ èèyàn ọba o èèyàn ọba o oṣù sọ fún ọ àkúrò kàròkè àlóhàn àkúrò aláàfin Oganla oṣù sọ fún ọ Oganla o ọgbọba o èèyàn ọba èèyàn ọba o ọlá aṣẹ́rù Adams ọlá aṣẹ́rù Adams èèyàn tí màá dìbà ọlá aṣẹ́rù Adams. Agbákamọ́. Àwọn tàgálì àwọn ọmọ Yakuba èèyàn tó làwọ̀ ẹ̀ bẹ́ẹ̀ tó tún ṣàmẹ́ ó ṣe ìlàrí ish. Ọlá Ṣehu Adams. Tọ́jú láìpẹ́ sọ fún Ọlá Ṣehu Adams. àwọn bàbá wa sí àjà. Ọlá Ṣehu Adams. Ọlá Fẹ́ńsà. Ọlá Ṣehu tó ń talẹ̀ ẹ̀mọ̀ ìṣó. Lórí ọ̀dọ̀. Láìdé ló ń wọlé. Ọlá Ṣehu ló ń ta. Gbogbo bẹ́sì. Gbogbo akéré rẹ̀. Orí ẹ̀. Sáṣà rẹ̀. Ọláìdé ló ń wọlé. Ọlá Ṣehu ló ń ta. Ìyẹn náà dábàá so. Orí pápá. Ọlá Ṣehu dábàá soso. Ó ṣe ń láàrin ìṣòkè láàrin iṣan tó àtàyà ẹ bá fẹ́ ra mọ́tò ẹ fẹ́ ra táyà ọmọ olùkọ́. Ọba lọ́la jọ́ ni gbogbo ìyàwó tají dàgbà gbogbo ti fẹ́ lódùn ìfẹ́ lódùn connection yọ̀ǹkọ̀ ìṣòro. Èèyàn bá a ṣe ọ̀rẹ́sẹ̀ ìyàwó tọ́lá wet alájì yọlá wet àwọn bá a ṣe ẹ̀yà ọlá wet ọmọ akíṣe mọ́yìn. Èèyàn délé ọmọ ìyá pupa jáde wọn bẹ ìyàwó tàgálì ilé àgálì ìran ẹ̀ẹ́dẹ́gbọ̀nsọ. Orí pápá àbí. youngest balẹ̀ ìrìnàjò. Ọlá Ṣehu Adams wọn lòun bá sọ pé àwọn dé o wọn ò rí ẹ̀dá kankan. Agbákamọ́. Ege. Ọlá Ṣehu Ìbàdàn èèyàn wọlé mi ìbàṣà ti bẹ́ẹ̀ lamẹ́ríkà. Ó sọ fún mi pé òun wà ní Lẹ́kì mo ní Lẹ́kì ni ẹ máa gbé ẹ̀yin lẹ́ni bẹ̀. Ajímọ̀ra ẹsẹ̀ rẹ̀. Oṣù tún bí ọpẹ́ mi o ẹ̀ṣẹ̀ tún ní ẹ̀rìn rẹ̀ o ìyá lọ́fẹ̀ẹ́ wá. Alẹ́ ṣíkò ọ̀gá. Mo mọ̀ ṣe àkàlì youngest balẹ̀ rẹ̀ o èèyàn lawet àwọn lawet àwọn laris. Èèyàn tá kí ṣe mọ ìrìnàjò oṣù ọ̀làwẹ̀ ẹ̀ta òfà so. Ilé àkàlẹ̀ ìyàwó wa ilé àkàlẹ̀ ìrìnàjò èèyàn kí mi wọ́n ìyàwó ti délé. Àwọn bá wọn sí àjà èèyàn kúnlẹ̀ akẹ́bà tó ṣe àkíṣe mọ́yìn ọ̀là wet ẹ bá ń tọ́jú àkàlẹ̀ ìgbọ̀nsẹ̀ youngest balẹ̀ mi ọ̀làbí baraka. Ó ṣe kà sọ àkàlẹ̀ ìrìnàjò. Orí la kó àmẹ́. Ó ṣe láìdé sọfíà ní bàbá tuntun rẹ bàbá ti bójì ọkọ tuntun rẹ. Ó ṣe láìdé káàrí sọfíà ọmọ òkè ọ. Ìyá ó ti pọ̀ ẹ̀mí ṣe àkàlẹ̀ o. Ọpẹ́ ẹ̀mí tún dé ẹ̀bà kí ẹ̀ṣẹ̀. Ọpẹ́ ẹ̀mí Tún dé ẹ̀bà kí ẹ̀ṣẹ̀ o. Ọpẹ́ ẹ̀mí tún dé ẹ̀bà kí ẹ̀ṣẹ̀ o. Gbogbo ajégúnlẹ̀ òtẹ́lẹ̀ ọ̀dọ̀ rẹ̀ tọ̀ kí ẹ bá ti dé Badagry ogún wàlẹ̀ wọn 22nd of May. Àwọn máa wúrí. Èèyàn kan ní ọkà ọ̀dà ọ̀ṣọ́. Ọlá mọ́mí. Ìyàn yìí. Oṣù ọmọ akíṣe mọ́ ìròyìn tó náà. Ọlọ́wọ́ ẹ̀ bá ń tọ́jú àkàlì Sakaso youngest balẹ̀ ọlámúra ọmọṣọ. Kàsójà yà. Ìyẹn bá wọn sí asẹ́sẹ́ kókó tá a jẹ́ ọ́. Àwọn Pasuma ọkùnrin alámi. Oṣù ọ̀pẹ́ mi àwọn àlàáfíà fara. Ẹ̀ṣẹ̀ tún mẹ́rin tìbótìbó.
tọ́jú máa ń rí dáadáa ò lájẹ kúlẹ̀ ìwọ̀n ṣe. èèyàn máa ń rìn ìgbàgbọ́. Jasper. èèyàn kan ní ọ̀nà ọ̀la ìyẹn ṣe. àgálì sẹ́gàṣe balẹ̀ lámúra àwọn akúṣe mọ́yìn àwọn mọ̀sùlùmí ẹlẹ́gùsù ọ̀rẹ́ bá wà sí ẹ̀yà àwọn ìjà ọ̀rẹ́. ètò ìmútọ̀ àbúrò karùbí àlọ́ra ìyójú ìmútọ̀ ìṣoṣo ìwọ́kùnrin agbára àjẹfà ìṣó. Àgbàkà ọmọ. ilẹ̀ Túndé èèyàn pọ̀pọ̀ máa ń. Èmi nìyẹn. èèyàn tọ́nà làwọn gàníyàn náà làwọn. Túndé lè rí yẹn o. báwo sí àjẹ́ ẹ̀jẹ̀ kan ìyá kíjẹ́ mọ́ yín o Túndé lè rí yẹn o. àwọn kàṣọ́ àgálì o. Òun nìyẹn. Èèyàn kàṣọ́ àgálì o. Ẹ kí Túndé. àwọn mọ̀sùlùmí ẹlẹ́gùsù o. Wọ́n nìyẹn. òòrè kan Òòrè yàn. abóòrè yan Òòrè àìhùn. ó ṣòro Òòrè ṣe. ilé máa wù lò. Túndé àgálì o. Òun nìyẹn. ó ṣòro ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ tí wọ́n rí ìyá ọpẹ́ mi hòtẹ́ẹ̀lì ọ̀dà ọ̀rẹ́tọ̀ òun ẹ̀ ní Badagry ẹ̀gbá. Máwùrì tá a sọ fún wọn wàá gbà ní Badagry ẹ bá mọ̀ àwọn kàníyàn náà là ń ṣe èèyàn kúnlẹ̀ akẹ́kọ̀ọ́ àjọyọ̀ ṣe ètò mutos Ó jábọ́. ètò mutos nàbúrò aláàfin ọ̀gá ńlá ìṣàlẹ̀ máa kárùfẹ́ ètò mutos wọ̀ ṣe Àbúrò balẹ̀. ètò mutos mo ṣe wọn Pẹpẹlínà. ẹgbẹ́ tó kà ní àwọn tààlà bí ajára yìí wọ́n ṣe ń lọ. egungun tó bá gbé mi o ẹ̀ṣẹ̀ tún dé. Bàbá yàn kúkú kúrú. MC tó mi ní tèmi àtẹlẹ mi sí rò lọ kò tí ẹ jáwọ́ kó lọ òun. Balaja. Ìdè olú ọmọ mi sí rò láìdé. Ọ̀gá wa ní yẹn. Balaja. ètò mutos àbúrò karùn-ún fi àlọ́ àyè òṣèlú ọ̀hún. Ó ti fẹ̀. Orí la kú. ó ṣe máa rí ilé máa rí bábọ́ báwa sí àjà àwọn akíṣe mọ́yìn Ọ̀rọ̀ fẹ́ ètò mutos gbogbo rẹ̀. ìyá tó kólé la àkọ́kọ́ ọpẹ́ láṣẹ kó kalẹ̀ ọpẹ́ láṣẹ yìí ó ṣe kan ó ṣe ọpẹ́ mi tún dé ó ní máa kẹ́m sí ọ̀gá pátápátá nọ́mbà 1 ó ní kí n máa bá ń kí sílẹ̀ ìmọ̀nà kò gẹ́tì o. Ó sálé. Nọ́mbà 2 ṣé kò pọ̀ létí yín ni ó ní kí n kí sẹ́kò àpótí owó ó ní kí n bá wọn bí kókó sáré àyè ọlọ́pàá ó sẹ́wọ̀n o ètò mutos ó ṣe ètò mutos fún ọmọ ṣe. Ara bí sàkà. Gbogbo rẹ̀. bá a sí àjẹ́ ìyẹn sáwọ́dì káàní òní ìyẹn Alabi Pasuma ogun àti ẹ̀rọ ìpínlẹ̀ òṣèwọ́ Ìbàdàn mutos. Èso ọkọ̀. Yes. Oṣù ètò mutos oṣù ìkàrí ètò mutos àwọn bá ṣe ajá wọn lè bá ṣe máa àwọn tàbí ṣe mọ ìlú Ẹ̀ṣẹ̀ tún lé. yà lọ́gbọ́ mọ́ṣú. Ara bí sàkà. ètò ta ló wọ́n sọ pé ṣé wọ́n ní iná ní Olóògbé. oṣù méjì mutos yóò kárí owó. bàbá Tinú ọlá ní ẹ̀hán Ó ti là. Ẹ̀ṣẹ̀ tún dé. Ó dúró lákọ. oṣù kílọ̀ ọmọdé mọ́ ọ̀hún gbogbo Olórí ọ̀dọ̀. àfà kílọ̀ ọmọdé mọ́ ọ̀hún ṣe. Gbogbo àbíjan. ọpẹ́ lọ́sẹ̀ kú ká ẹ̀ẹ́dẹ́gbẹ̀ṣẹ̀ wọn. Gbogbo. àfà kílọ̀ ọmọdé mọ̀ ààrẹ yìí náà ní ibẹ̀ o. ọlọ́pàá kúnlẹ̀ ọ̀sẹ̀ yóò ṣe rírí ìlú wọn ní òkúlà o. èèyàn pàṣẹ ọ̀gá ọba. Dèmọ́lá kí ṣe mọ́ ẹ̀. Sobotiano. Bẹ́ẹ̀dẹ̀ bọ̀. Adémọ́lá kí ṣe mọ́ ẹ̀ lọ́jọ́.
ta ló sọ pé ṣé wọ́n nìkan ni pé wọ́n lá kí ṣe mọ ìyó ṣe lọ o. jẹ́jẹ́ táyà. àwọn ti Caribbean ló àwọn ṣe American dọ̀ o. jẹ́jẹ́ táyà gbogbo bẹ́gà àbórí táyà. àwọn tọ̀dọ̀ fi àmúwò ọ̀hún ṣe. jẹ́jẹ́ táyà. àwọn tàmúwò ọ̀dọ̀ fi. àwọn adé alẹ́ mọ̀ lọ ṣe àmú ṣe. èèyàn láṣẹ. àbábá sí àwọn ọ̀ṣọ́. lásìmù. gbẹ́mọ́lá kí ṣe mọ ẹ̀rùn gbogbo ẹ̀ o. jẹ́jẹ́ táyà. ó mọ̀ ṣá kí ṣe mọ ẹ̀rùn ẹ̀rùn. ẹ tún kọ̀ ní fún ẹ káàbọ̀ sí ilé agbára fàṣẹ́kù. jẹ́jẹ́ táyà. akíṣe mọ́yìn wọ́n nínú lẹ́rù kí mo rí rìsáìkù. ẹnjìníà wọ́n bá rí mi kọ́ ní máa ṣe tẹ̀kọ́ bá. ọwọ́ nínú kárí ṣọ́dá sókè ló kápá. ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá bọ́ọ̀sì ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá bọ́ọ̀sì. jẹ́jẹ́ táyà. òṣèlú akíṣe mọ́yìn gbogbo bẹ́gà. ọ̀kárí tó mọ́lá. àwọn tàmúwò ẹ̀dọ̀ fi àwọn tí ọlọ́ni máa lè ṣe àyàn mọ̀ṣọ́. àbábá sí àwọn tajà àwọn tó jẹ́ lóko mọ́nà ọmọ òṣèlú kó ọjọ́. látòyè èèyàn dáadáa èèyàn. kò sí ẹ̀ o. èkó kò sí ẹ̀ o. òtòdó mọ́lá òdìbà akíṣe mọ́yìn o. kò sọ̀rọ̀ o. òdìbà kò sí èkó ọmọ kò sí wẹ̀rẹ̀ o. ọmọ kò sí ẹ̀ o. òdìbà wọ́n ní kí n wá òtún wá lè yí àgbà yín nílé wọn láwọn sọ ló mákindé wọn láwọn lábá nílé ọmọ wọn ń pè ẹ o àbí wọn ń pè ẹ o. ó jẹ́ ká sójà American dove ó nómi náà yan ìṣòro dúró ó ṣe kàrúgbó àlọ́mà aláàfin ọ̀gá ńlá ẹ̀ẹ́dì mọ́fì òṣèwọ̀n ẹ̀dì mọ́fì èèyàn pé ìlọ́dì mọ́fì èèyàn kàrúgbó American dove oníjà ṣe mọ́ àtúnmáṣe tó ti báyìí lọ bàṣẹ ọlọ́pẹ́ lágbára Ọlọ́run. ó bá kéré lé. nílẹ̀ kan sójà ẹ̀rín mọ́ ìjọ. òjòdó mọ́lá àkíṣe mọ́yìn báyìí náà ní àmì àkíṣe mọ́yìn ìdèmọ́lá. sábòbò. ìdèmọ́lá àkíṣe mọ́yìn mọ́ṣọ́ kà sójà. àwọn ti Thailand oṣù àwọn ti ṣinkó. kàsójà. àwọn ti Thailand o kà sójà mọ́pẹ́. ojú kà sójà oṣù. àkíṣe mọ́yìn ọmọ gòkè ṣẹ̀ṣẹ̀ náà kálí lọ́wọ́dé. agbákamọ́ ó télọ̀. ìjayà sakaso gbogbo Thailand àní gòkè ṣẹ̀ṣẹ̀ kálí lọ́wọ́dé. àkíṣe mọ́yìn láti kékeré gòkè torí wà ṣe kọ́ọ̀lù. Adémọ́lá àní gòkè ṣẹ̀ṣẹ̀ kálí lọ́wọ́dé. fashion. Adémọ́lá àkíṣe mọ́yìn sàkáso àwọn ti Thailand ilẹ̀ ìjáyà ẹ̀mọ́ ìṣòro olórúkọ mi ni ìjáyà àwọn ti jáyà ilẹ̀ jẹ́jẹ́ táyà náà rẹ̀ o ọmọ tó náwó jẹ́jẹ́ làṣẹjáyà láìpẹ́ ilẹ̀ jẹ́jẹ́ táyà jẹ́jẹ́ táyà náà rẹ̀ o tó náwó fàásùmá ọmọ tó jẹ́jẹ́jẹ́jẹ́. Ule fashion. Our workers olówó bitcoin our workers olówó bitcoin oṣù jẹ́jẹ́ ẹ̀rọ táyà àwọn tí bá gàgùn lè bá a sí wọn ọmọ oṣù jẹ́jẹ́ orí ẹ̀kọ́ ní ẹ̀fún sẹ́ jẹ́jẹ́ láyé gbà. èso ọkọ̀ èèyàn yìí orí níwọ̀n. àwọn tí coconut jẹ́jẹ́ táyà jẹ́jẹ́ láyé gbà. ìwọ̀n tó ṣe jẹ́jẹ́ èyí ò lè ráyé kó lórí tasẹ̀ ẹni tó ṣe kírakíra. jẹ́jẹ́ láyé. ó yẹ jẹ́jẹ́ táyà rẹ̀ mọ̀ ṣe. jẹ́jẹ́. Adémọ́lá kì í ṣe mọ́yìn mi ọ̀ṣọ́.
ní òde ìráyógó. àwọn workers olóògùn bitcoin. ẹni tó ṣe gẹ́gẹ́. ìjayà ilé ayé gba gidi o. káṣe jẹ́jẹ́ ni o. rúkà máa so. ó dẹrù. ìjayà anílé ayé gba. orí níwọ̀n káṣe gẹ́gẹ́ ni. kàṣó ìjayà àwọn ti Thailand. jẹ́jẹ́ ẹ̀sán pẹ̀lú ẹ̀ṣà nílé ayé o. workers olówó bitcoin oṣù workers tó àti pé ọ̀dọ̀ ọ̀rọ̀. ìṣọ̀kan ó máa wà bàbá bí wọ́n ní ìṣọ́ra. oṣù bọ̀dọ̀rọ̀.